You are worthy of my praise. You are worthy. You are worthy. You are worthy of my praise. Elaburu ika o oromo ni shafaya ti o aran ni ba ni lo. You are worthy. Oba to gba mi la o Olorun Tony mi mo dupe dupe sati atoni mi mo ra baba o kabiyesi re ope loye o Olorun Tony mi mo dupe dupe sati atoni mi mo ra baba o kabiyesi re ope loye o gugu ope t'Olorun ni o mo ki Olorun oba alawu kabiyesi oba mi moni moni Olorun mi eru jeje oba mi moyan moyan oba to ni ka ma be to ba ni ka ma si mo a le mu Olorun mo gbe oga mo yin ologo mo se oloba o e ba mi ki Olorun ninu ile o e ba mi gbe Olorun ga ninu ile o nitori pe Olorun na l'Olorun se bo un la lati leyin mi nitori pe bi eda to ba da ni moran t'Olorun ba pe to ba da moran pe ohun o se T'Olorun ba so wipe imoran to da emi oni se atileyin ki lo ni t'ohun o se ko si nitori pe ile ise Anike TV 247 Anike Television ade ori okin ti ojo teyekeye ati dade kinihun ko mo se yin eledumare eledumare mo dupe o ada agbalero wipe Ramadan lecture 2021 yo waye Opa mi o ke sise amisi e ri po na loba lo toni mi o na ni mo dupe fun Olorun o mo dupe o e ba mi gbo Olorun oba to bi te bi o Allahu Akbar e se gugu e ti tele mi e wo ba se gbo Olorun oba to bi Olorun oba ko ni pada leyin mi ko ni pada leyin gbogbo wa ko ni pada leyin eyin na gbogbo wa lapapo Olorun o ni pada leyin wa o mo dupe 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 eyi na ni mo fi n ki gbogbo muslimi lokunrin lobirin wipe amoku odun odun itunu awe todun yi o ba wa laye opolopo leyi to je pe won ti ero ku awon na gba lesi subo won si mo oba mi oke oba ala o ka mi ye o ka eyin ye o ka gbogbo wa ye se ri pe Olorun na lo ye ka ma yin lẹ́ẹ̀kan sẹ tún bá ń gbọ́ Olorun ọba tó bi Allahu Akbar èyí náà mo fi ń dúpẹ́ tí mo sì ń kí gbogbo mùsùlùmí ayé pátápátá wípé salamu alaikum wa rahmatulahi wa barakatu àpò ọdún o èmi wa yóò ṣe púpọ̀ ọdún láyé àti láàyè àti lálàáfíà nínú owó nínú ọlá Olorun ọba àlá kò wá ní ṣe ọdún àwẹ̀ lẹ́yìn ìyẹn ọdún ramadana léyìí tá a ti ń túnú ẹ̀ tá a sì ń ṣe yàtàyòtò tínú wá ń dùn kò ní ṣe é nìkan tó kù fún tèmi tìwọ lórí orí òkè pẹlẹ tá a wà yìí àṣọdúnmọdún òun náà làwọ àṣọdúnmọdún láṣẹ ọlọrun mo dúpẹ mo dúpẹ ẹ wo ara ọtọ lẹtọ eléyìí nítorí pé wọn ní ẹni tá a bá ṣe lóore tí ò bá dúpẹ bí ọlọ́ṣà akónilẹ́rù lọ ni o mo ti ẹ̀jókòó mo rò ó gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn kristi tí Olorun ọba Èdùmàrè tó sì fi mí ta kókó ilé ṣe Anike TV 247 lọ́pọ̀ ìgbà nígbà tí mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ wípé ṣé kristi muslim ni ẹni olófẹ́ ṣe ramadan lẹ́tọ̀ mo ní ohun olúwa ni mo gbọ́ Olorun sọ̀rọ̀ ó sì fi ẹ̀rí ẹ̀ ó fi tì í nídìí ẹ wo Olorun Olorun ó máa jẹ òun nítorí pé lẹ́yìn Olorun Olorun náà ló tún kù nígbà tí Olorun tó wá dúró ti ìpinnu yẹn tó jẹ́ kó ṣeé ṣe ìyẹn ramadan lecture yẹn ó tún wá gbé àwọn èèyàn gidi àwọn èèyàn àwọn ẹni bí ẹni àwọn èèyàn bí èèyàn ó tún jẹ́ kí wọ́n lè dúró tì mí mo dúpẹ́ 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 ẹ ní nìkan ṣayé o gbogbo ẹ̀yìn tẹ́ ẹ ṣùgbọ́n ètò náà t'Olorun ọba Èdùmàrè tó jẹ́ kó fi ṣeé ṣe inú mi dùn o ọdún ayọ̀ ni gbogbo wa ó máa ṣe kódà gbogbo àwọn àlejò tá a pè
mo dupe gbogbo eyin te wa te nowo te nora ina oni tan lowo yin te ba ti nkowo papo te kiyesi emi bo enu irin to npowo koda te wonu ba ki pe boya to kile yin mu dari te fe fi gbowo abe te ko check ni owo yin oni tan lai lai owo yin oni tan lai lai nitori pe kini okun te nwo yi ba bu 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 ko le tan owo oni tan lowo gbogbo yin ope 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 na ni mo gbe wa sori eto loni akanse eto leleyi lati fi mo riri olohun oba la lati ti fi mo riri eyin eniyan eyin to je wipe wo pe a ma debe won si debe gbogbo eyin te wa na adupe mo gba pe idikan abi mi na ni inu mi dun o mo dupe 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 e je ki ope mi yen ko wa bere lati odo e je ki ope mi yen ko bere lati odo ebi mi mo dupe lowo oko mi mo dupe lowo awon omo mi mo si dupe lowo gbogbo osise lese Anike TV 247 fun aduroti won nowo won nara lagbara lowo olohun olohun edumare koni fi wa dun ara wa olohun edumare ko si ni pa wa koni fi wa ara wa pa wa lekun o mo dupe dupe gan se tun wa ri ope mi yi olohun o gbogbo ope to na ni Anike family lapapo mo dupe dupe o bakan na oju oni ti wa e ri pe nigbati ko to di pe mo tesi waju tori pe awon eyan bi melo kan to ye pe mo lanfani lati ri oruko won gbajo a pe a ki won tan nitori akoko gbogbo eni to wa ni mo dupe fun se wa ri o ko to di wi pe ope ye ma kenu bo lati ma daruko awon eyan dupe fun won dupe lowo won ninu eto Ramadan lecture yen nigbati won ba wa gba owo pe a owo yi wa ni a ki le fe fowo sun ni a awon eyan wa ni gboro to je pe won ni lo iranlowo o te je wi pe yemi adibawo gbe ajo Anike Women Care Foundation nibi ta tin ra awon arugbo lowo ni won ba nkan ta ni awon obirin ni won nkan ta ni a fun won yala awon odobirin ni awon arugbo tan ti dagba to je obirin be gege ni mo so lojo yen wi pe ohun ta ba gbajo yi how to fi se iranlowo fun awon agbalagba awon bi ta le record ta le fi camera kan sile gege bi a se nawo re si won apuku se awon bi ta lafani fun idikan ati mi lati le ka sile nitori pe kini oni bo se je olohun oba edumare oba ti rinu ti rode o si ri bi gbogbo eto yen se gbogbo awon ta ri mo sondo e wi pe a to fi fun awon alai ni lo nje ni inu mi si dun pe olohun oba edumare o tun ran ipinu yen o ran lowo mo dupe dupe o mo dupe gidi gan ni ope mi ewo titi lai lai ni lodo olohun oba lai fi akoko sofo ope mi o wa ko lo si odo eni to je guest lecturer wa ni ojo yen kokon won se dada gan o tori pe kini won pe a pe won won si je wa koda won deliver won deliver to je wipe emi gan nigbati ni ti lecture yen debi kan omi je ayo jade loju mi awon eyan si nkan sara si won gbogbo awon feedback ti mo gbo nipa guest lecturer wa fun Ramadan 2021 ti le se Anike TV o dun mo mi ninu pupo e ti mo wi o aini ma mo wi mo koni de bayin ta wa leni na ope mi a o lo sodo won iyen Alhaji Abdulrazak Abdulhafiz Sadala ti gbogbo eyan mo si omo iya Ilorin e ti mo wi e ti mo so aini ma mo so mo Olorun oba la koni jo de bayi a tu jo se mi ni lase Olorun oba Edumare bakan na ni mo ki gbogbo awon igbimo patapata ninu isopako ti Bodija bere latori baale onipako balogun onipako alaga isopako lapapo iyen isopako Bodija titi dori ijagunmolo onipako Oyo State ati gbogbo awon loye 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 patapata ati gbogbo onipako leyi ti won be ni Bodija oju oni ti gbogbo yin mo dupe o nitori pe kini won nawo won nara won se dada pelu ileise Anike TV 247 oju oni ti wa a tu jo se mi ni asiku odun tun awe yi ase yi se mi bakan na ni mo ki gbogbo awon eyan ti won be ni kale lojo yen
eje sare menu bayi won ba nitori pe ta ba ni ka ma da oruko lati iwo ititi di ola a le daruko won ton o be latori chief mrs Funmilayo Agboola Abidogun JP ti won je oloye takun takun ninu iso pako momo ke pe bi mo pe se pe o alati dauda olohun olohun jiata ese eku inowo eku inora a tu jo se mi ni bakan na mo ki egbe leyi ti ore mi ajia seida rukayat abdusalam to je olori egbe obirin alayo e je ki n pe be tori won tu mo oruko egbe yen ni ke won ko ni kewu obirin alayo alayo ti are egbe yen je alaja seida rukayat Abdullahi mo dupe dupe won duro ti mi wamu wamu iyen lori agbekale ramadan leyi ti le se Anike TV ti won se fun odun 2021 ni sura wa olohun oba ala koni fi gbogbo wa sile omo egbe yo ma le si o won ni pede bakan na ni mo ki oloye king of boys oni pako e se o nitori pe won nawo won si nara won se daada mo ki ogbeni Aliu Adisa o ese eku inowo a tu jo se mi mo ki comrade Chajudeen Bolagade ese eku anowo si wa awon na won se kini won ja si tolohun oba latare eto ohun Alhaji Mumini Eko Mayegun Onipako fun gbogbo Oyo State lapapo mo ki eyin na o se tun wa ri mo tun wa ki gbogbo egbe onipako lapapo iyan Ibadan Plant Seller Association ni bodija mo ki yin envelope won owu ogara e se o isopako ni baje isopako bodija oni taru oku aluba oni wo isopako bodija mo dupe gidi gan e se o mo dupe rise albarika to ti wa ninu oja na koni tan titi aye anipekun ami bakan na ni mo kin Alhaji Suleiman Ekerin Adebayo Suleiman Adebayo ese eku inowo mo ki giwa adini awon ni giwa adini Ibadan land owo ni tan wo yin lai Alhaji Suleiman Bembus arowo yin ese gan ni mo dupe o riri se oni duro bakan na Alhaji Sahad Morgana Sahid Morgana ese mo ki yin eseun nitori pe kini awon na dasito lohun oba mo ki Alhaji Suleiman Ajawo Owo Babarilu wan eku aduro ti won nawo won nara ina o ni tan wo yin riri se oni duro mo ki Alhaji Bolaji Olaguju awon na dasito lohun oba riri se gbogbo yin oni duro Alhaji Mumin eyan ti Alhaji Suleiman Ajawo Owo Babarilu wan ese o Mumin Alowole mo ki eyin na bakan na ni mo ki Alhaji Said Oloso omo ba mi daada kọlọn ba mi fi orun ke baba wa Oloso ti won fi le bora awon na nawo kodi awon tun nawo awon afa loto koni baje lai won dasito lohun oba oju oni ti gbogbo wa mo ki Alhaji Talo owo oni tan lowo teyin na awon na dasito lohun oba mo ki Alhaji Muri mo ki baba wa Alhaji Okin ese awon na nawo won dasito lohun oba won tun nara mo ki gbogbo eni to wa patapata ewo mi o le da oruko tan o e mo fi se binu o mo ki Alhaji Oyere awon na dasito lohun oba won nawo won si wa ni joko owo oni tan lowo yin mo ki akowe bodija awon na tun ni imam ti mosalashi ajisafe oju oni ti wa won nawo nara ti gbogbo awon iko gbogbo igbimo ja mo ki yin ese o mo dupe won dasito lohun oba won si wa kale oju oni ti gbogbo wa papata a ma ri se riri se yin oni duro bakan na mo tun ki eni ti se basorun adini fun ile Ibadan ni ti letoko Alhaji
3 mi see you mo gaji ni won 3 mi see you e o baba olowo ma se ma pe won ni ilu dubai niyan awon na wa won si peju won pese ni bi eto ohun won da si to lohun ba won se daada o ina o ni tan lowo yin e lo e nbo e o balu yin o ni ja lai lai ri se yin o ni duro ri se yin o ma po si ni esu oni so oko aluba sinu nkan yin to mi ati ti o mi magaji aladi basorun tiri mi si yu ti gbogbo eyan mo si baba olowo emi a ma pe saati e oruko yen ti wa ti pe ti pe ko ni baje eyan jagunmolu e se o adupe e wo gbogbo eni to wa akiyin eni ti o wa akiyin bakan na mo ki alaja e wo alaja leyin alaja yen ebo ni mo ma fi si ebo ni dry lace galore kola won di dry lace fun wa ni basi basi ni wipe awon na fi dasi ton lohun ba fun eto ramadan leyin ta si pin bo ti to ati bo ti ye e se o oko aluba o ni wo ile ise ebony ni gbagi sutun lai lai mo tun ki alaja wa jp idowu agarawu owo mama samuel mo dupe lati le na lo ti ma n duro pelu ile ise anike tv 247 mo ki yin mo ki oko mo ki iya samuel gbogbo yin lapapo ina o ni towo yin koda apo iresi bayi won tun fitile fun wa ni pe oya elete tun le fe se leyin ti ramadan lati fun awon to ku die ka tun lo je won fitile fun wa ni e se o riri se yin o ni duro ile ise yin yo ma ti siwaju lase olohun ba edumare mo ki gbogbo eyan patapata gbogbo awon presenters wa to je muslimi to je presenter ni is TS Islam ni le se Anike TV mo ki yin bere latori Alaja Seidat Latifat Fasasi mo ke yin na e se won duro won nowo won nara lojo yen na yen lojo Ramadan lecture mo dupe bakan na ni mo ki baba wa Khalifa Khalil Rahman Abubakar Fasasi baba wa lori eto rin ajo e na won duro e se won nowo won nara mo dupe o ani sura wa lase olohun ba edumare mo ki baba wa imam wa ti albarika central mosque paranu ewe peace avenue ayedun gbogbo e lapapo beyen beyen iyen imam abdulwasil olayimika baba yi baba alalubarika ni alubarika ara yi ko ni yigi yo ma po si ni ati eyin ati gbogbo jamo yin lase olohun iba olohun ba edumare won duro won nawo won nara koda gbogbo awon obirin jamo won duro oko aluba oni wonu ijo na lase edumare mo ki aburo mi dada omo mi o alaji muhammed olatuji o na duro iyen to je presenter albayan e se o mo ki imam jamoje bi won se ni ode to po to won ri pe awon tun de síbi ètò yẹn lọ́jọ́ yẹn kódà wọ́n tún dá sí tọ́ lọ́hùn ọba o ẹ ṣé o ìmáàmù wa ní ṣáìdì àmọ́níyà nǹkan lọ́hùn yẹn ìmáàmù jámọ̀jẹ ẹ ṣé gan ni aláàjì ẹ ṣé ojú òní tì yín gbogbo wa pátápátá ni mo kí o mo sọ́mu nínú ìdárúkọ tán o ẹ wo mo kí ọlá ọmọ olúwa o ṣé o dúró dáadáa bákan náà mo kí bígì bigibigi tolulapo ogun bi yi ona duro o temi to pe mera mustafa omo mi alalubarika alubarika ara yo mo po si ni o duro gbagbagba ni mo tun wa kmc wa lojo yen na omo mi aburo mi daada iyen layan asamu layan asamu ekun baba ke o duro daada o duro o se o tin wi ani mama wi ko ni je ti e mo lase olohun edumare e wo mo ki gbogbo wa lapapo patapata oju oni ti wa a jo se todun yin ni a tun jo se temi ni temi o tun wa duju bayi lo gbogbo adun ati e wa se fun le se Anike TV 247 ati alase ati oludari ile ise ohun ati gbogbo awon osise yo mo wa ni tirere odun to n bo a ti gbooro dutodun yin lo nitori pe kini oke oke bayi oun le muru si oke oke ni wo agbonrin na sanasan oke oke leye fohun
Okay, okay, ni gbogbo wa o ma lo o lagbara lowo Olorun ba adeda aseda ameda okay okay ni gbogbo wa o ma lo bakan na mo tun wa se ori ope ni pada sodo oko mi olowo ori mi my one and only oko mi prince adewale adepayo omo oba ni o e o mo se kabiyesi o jagunmolu onipako gbogbo Oyo state won duro won duro ti mi gbogbo adura ti awon eyan Olorun se fun yin na to ma ni ma se kini yo a parakurukuru na ni pe ma se owo kan ti mo ni Anike TV fe se Ramadan lecture won duro won de duro ti mi Olorun ba Edumare oni fi yin sile e ti duro lati gbewo lati gba ta ti do fe ra wa lati kekere esu oya wa ku si ni ri waya ota oni ri waya o ajere awon omo wa lagbara lowo Olorun mo dupe o Olorun ba deda se da yo ba mi dupe fun yin dada oko mi koni baje to mo dupe lowo awon omo mi na papata ese o e pu aduro ti mo dupe mo dupe mo dupe mo tun dupe lowo Ola omo Oluwa omo alalubarika ni iwo na o gboro ninu aye lagbara lowo Olorun ba o duro ni mommy e ja se le mommy e ja se le mommy mo ti design le mommy a ma se bayi mommy wo o ni nikan da saye ta se Olorun mo dupe o gbogbo ope yen mo wa tun so pada mo gbajo lodidi ope kabi ti kanka mo da pada Olorun ba to ni mi gbogbo ope ti Olorun ni gbogbo awa ti mi adaruko wa e ma fi se binu o e dakun mo be yin ni lara won ti mi ran ti daruko na ni Alaja Lola Lola Tokyo Olola Peke ati Alaja Fasa tabi oye mama ti gbogbo yin mo dupe lowo gbogbo everybody e se gan ni gbogbo pe lakabi ti kanka irimo ope ti o lopin ope ti o ewo ope ti won dididi ti won ri ji tan tori ibi to tobi to ko se se akejuwe koda ipaye kan o be ka Olorun ba ni je be Olorun o mo dupe dupe eyi na mo fi ki wa wi pe aku odun o aku iyedun emi wa yo se opolopo odun Ramadan laye ati laye iwoye odun to nbo a tun jo se ni a ti wa gberu ju bayi lo won ni fe lomi se wa o Yemi Adebayo eyin loju Eledumare first lady Jagunmolu CEO Anike TV 247 mo mo riri yin o ati gbogbo eyin ololufe ile ise wa te wo wa te ra data te fi wo wa te fi follow wa e se gan mo dupe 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 e je mo pe orin ti mo fi wole na ni to fi ka de ele o bi pe Olorun to ni mi mo dupe dupe sa ti ato ni mi mo ra baba o ka bi e si re ope lo ye o e ka ro bi jala jala lu antala Baba raka isi mu kaya kaharu Antala Wani wani na Subu ane karabi jala jalalu Antala Baba raka isi mu kaya kaharu Antala Allahu lila ilahu huwa Allahu lila ilahu huwa Alayul khayyum wal aliyul azim Alhayul Qayyum wal Aliyul Azim Jinneke Allah opasi osanubwa Jinneke Allah opasi osanubwa Uwa tabaraka ismu kaya kaharu Antala Wani wani jo tabaraka ismu kaya kaharu Antala Wani asala tuti wa babi mi asala